tó lè fún ìlú lálàáfíà. Mo rí oníyàwó mẹ́ta tó wá sí ìlú Ògbómọ̀ṣọ́. Àkọ́kọ́ ni pé kéèyàn kó lílù tó ń gbé kó lọ ìlú onílù. Ó lọ fẹ́ràn ni o. Ó wá lọ mọ́ṣáláṣí Central Mosque tí ó ń ṣe pé bàbá tó bí Tọ́líyá ló kọ́. Tó bàbá àwọn Mùdásírù oníyàwó mẹ́ta. Tó bàbá ẹ̀ ò sí ń bẹ̀. Ó wá lọ sí mọ́ṣáláṣí yẹn. Ó ní o lọ ń àbà. Ìtẹ́ gbé bọ́ta àmọ́ bá rí o politics ilẹ̀ ń play. Ẹ gbàgbé ẹ̀. Wọ́n lè yọ ìmáàmù. Ó ní dé ọdún méjì lè máàmù Kánò tó tún jáwúsá ní òfin kírun. Tí Sànúsí yọ kó ń bẹ̀. Sànúsí ló ń kírun. Ẹ lọ béèrè lọ́wọ́ àwọn ará Kánò. A single message for a global community, connecting the Yoruba heart to the soul of Islam. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه وسلم تسليما. adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run àṣẹyìn fánàbà Muhammad Ọlọ́run kó gba ọpẹ́ ẹnì kọ̀ọ̀kan wa. Mo fẹ́ sáré send message yìí sí gbogbo àwọn ọmọ ọkọ Ògbómọ̀ṣọ́ láwọn èèyàn bí èèyàn àwọn ẹni ire. Mo padà ṣe mo try láti ọ̀rọ̀ nítorí pé minimum Islam lè mọ́re pẹ̀lú kúrú mọ́lá yà ní ohun tí ò bá tọ̀yàn ànábì náà ní òfin jẹ́ adá sí. But mo ká kí ló lè máa fa issue yìí. Mo try láti ṣe àwọn thorough investigation díẹ̀díẹ̀ lọ́wọ́ àwọn tó mọ̀ tán jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́. Ó tẹ̀ jẹ́ pé mi náà ní ìbátan mọ́ ará Ògbómọ̀ṣọ́. Jẹ́ pé èèyàn lè béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn. Kí ló ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ nǹkan? Ṣé rí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́? Ṣé rẹ̀yìn ọba? Ṣé àwọn pé gbogbo nǹkan ni wọ́n ti try láti jẹ́ kó jẹ́ tán ti fi sí abẹ́ politics. Gbogbo nǹkan tán ti fi sí abẹ́ politics. Jẹ́ pé àwọn attitude kan máa ń wà tí àwọn people yìí máa ń lò. Ẹ rí pé lílòbù àmùdá máa ń ṣe kinní yẹn. Àmùdá ìlòbù. Ẹ rí pé ìgbà tí àmùdá lórí kéèsì captain òun oníyàwó mẹ́ta àtàwọn àbúrò ẹ̀ tí wọ́n lọ wá tán lọ gbé sim olí sim tán lọ register Ustaz Jamiu ní tán lọ register pẹ̀lú another sim tán fi ṣe aburú tán ṣe yẹn. Ẹ rí pé nígbà tí kéèsì yẹn lọ wọ́n lọ mábẹ́ Islam. Wọ́n lọ kéèsì yẹn mọ́ Islam náà ń bájà. Ṣé wá rí pé àwọn èèyàn wa wọ́n dẹ̀ daft ni àwọn tó ń tẹ̀lé àwọn people yìí. Ẹlòmíì mọ̀ òótọ́ nu wọn o. Ẹlòmíì mọ̀ òótọ́ but púpọ̀ nu wọn àti yìí tó kàwé nu wọn àti tó jẹ́ kíní nu wọn 99% wọn daft. Lílù yìí ní England wọn ò bí ìyá ẹ̀dá kí nǹkan ṣẹlẹ̀ kó gbé sábẹ́ religion. Wàá dé lu ẹjọ́ yẹn o. Wàá dé lu ẹjọ́ yẹn. Wọn ò fẹ́ mọ̀ because wọ́n ń ṣe mùsùlùmí but wọ́n mọ ohun tí religion jẹ́. Ṣé rí issue ọba Ògbómọ̀ṣọ́ bàbá wa Ṣọ̀ún àti Imam Tọ́líyá kò ń ṣe issue religion. Wallahi kò ń ṣe issue religion. Àwọn olówó kan wà bóyá bí àwọn olówó yẹn ti believe pé ọba mi tó bá máa jẹ ó lè jẹ́ mùsùlùmí tán wá gbé pókè Christian yóò máa jẹ. Àwọn olówó kan dẹ̀ wà tó yẹ pé àwọn ti jókòó yí pé àwọn máa control ọba ni káwọn jẹ́ bàbá ọba ni but tó yẹ pé irú ọba tọ́lọ́run gbé jáde fún wọn wọ́n rí pé eléyìí ó civilize jù wá lọ ó kàwé jù wá lọ ó wá expose jù wá lọ ó dẹ̀ náwó àwọn ò lè control ẹ̀ because most of àwọn tó ń wà lábẹ́ Imam Ògbómọ̀ṣọ́ àwọn olówó kan wà níbẹ̀ tó ń ṣiṣẹ́ olówó kan wà níbẹ̀ already bàbá ẹ̀ ti jẹ Imam bàbá tiẹ̀ ló jẹ Imam tán kí Imam Tọ́líyá tó jẹ òun náà wà lára àwọn tó ń sponsor so the only thing tó lè sort kìíní issue yìí out ṣe rí gbogbo ẹ̀yàn ọmọ Ògbómọ̀ṣọ́ ṣe rí wọ́n ní tó bá tara lé yín lọ́pọ̀ tẹ́ bá tara lé yín lọ́pọ̀ ẹ lè ríra o ní báwo ni Yorùbá ṣe máa ń sọ nígbàǹjo ẹ lè ríra lọ́wọ́n tẹ́ bá ta ọba yín lọ́pọ̀ wàláyì tẹ́ bá ta ọba yín tẹ́ bá ta lọ́pọ̀ wàláyì ọba mi ò lè ṣọba fún yín o to be sincere. Nígbà tí àwọn kan dìde tẹ́ bá lọ wo àwọn tí ó gbé ọba yìí lọ sí court tẹ́ bá yọ ẹ máa bọ́wọ́ àmùdá ń bẹ̀ àmùdá lóbu ẹ máa bá USA mọ̀mù nínú wọn ẹ máa bá Fatayi Liberty nínú àwọn tó gbé ọba yẹn lọ tó competition gbé ọba yẹn lọ sí court ẹ máa bọ́wọ́ wọn bẹ̀ because ṣẹ́rí mo dẹ̀ máa ń rí ohun tó máa ń náà wọ́n máa ń ṣe yí pé they are Muslim lawyer mo máa ń sọ fún yàn kan mo ní tó bá ní case tó bá lọ gba Muslim lawyer wà láì mi ò sọ pé kò sí Muslim lawyer tí ò pé kò sí Muslim lawyer tí ò dá o àwọn pọ̀ o but tí Muslim lawyer yẹn bá ti lọ join
kí ló máa ń pe kíní wọn tọ́nà ń ṣe association of muslim kíní yẹn tó bá ti lọ join yẹn dàbẹ́ wàá lùsí case ìṣẹ́lẹ̀ tó bá yẹ pé case yẹn between muslim and muslim tó lọ join ọmọ wàá lùsí case rather kó lọ gba ẹni tẹ́ pé free thinker ni tẹ́ pé òun ò practice ẹ̀sìn kankan òfin ló mọ̀ irú àwọn Fálànà wàá mọ̀ yí pé onílọ́yà but tó wá lọ ń gba irú àwọn Fatai Liberty ò tẹ̀ wí ní kéèsì kan rí láyé ẹ̀ náà ẹ máa gbọ́ táwọn máa fẹnu já wáyà ní ẹgbẹ́ wa lọ ṣọ́ọ̀bù wa tí USA mọ̀ mú un lọ́rin tóun máa ń sọ ẹgbẹ́ wa lọ ṣọ́ọ̀bù wa ẹ bá ń béèrè lọ́wọ́ ẹ pé ìgbà tó gbé wọn lọ ṣọ́ọ̀bù wọn ní Èkó kí lóye tí ò yọjú tó fi lọ́n fowó gba sáànì kí lóye tí ò yọjú tó fi lọ́n fowó gba sáànì àbí ṣe bó ní ṣọ́ọ̀bù àwọn ní kóòtù ní nǹkan kan ní ẹ bá ń béèrè lọ́wọ́ ẹ̀ USA mọ̀ ẹnu ń já wáyà ọmọ àlè lọ́rin ẹ bá ń béèrè lọ́wọ́ USA mọ̀ adarí pọ́n àfin èyí tó yẹ kó fi nílà káyè ló ti fi funfun nílà káyè ló ti gbogbo orí ẹ̀ ti tó ṣe rí bòòrò yẹn lọ́pọ̀lọ́ ẹ̀ ti rí bòòrò kò síbi tó máa sọ̀rọ̀ mùdírù sí báyìí aburú ni USA mọ̀ máa kọ síbẹ̀ bàbá ìmọ̀ọ́mù lọ́rin là ń tijú mọ́ ẹ lára ní òjijì ká mú tá a máa sọ sí bàbá tó bí ẹ bàbá ò ju bàbá lọ bàbá wa ìmọ̀ọ́mù lọ́rin là ń tijú mọ́ USA mọ̀ ní òjijì ká bọ̀ ó máa bá adé báàbù tó yẹ pé ṣé wọn pé ìwọ ló pè mí tọ́ọ̀gì ìwà tọ́ọ̀gì yẹn ni mò ń wù fún ẹ tábàjọ lọ court of law tó máa gbé fídíò ẹ jáde lówó gbà tó ti attack mi wọn náà gbé tèmi náà jáde àjọ attack ara wa ni ṣùgbọ́n mo rí nǹkan kan nínú tó yẹ pé gbogbo ẹni tó máa pẹ́ lípò wọ́n máa ń fi ìwà rẹ̀ lẹ̀ wọ́n máa fi ń lò ní wọ́n máa fi ń pẹ́ńpò ṣẹlẹ̀ tí ò ní pẹ́ńpò tọ́lọ́ máa fẹ́ ba iṣẹ́ èèyàn jẹ́ ọlọ́run máa ń ti tàkábùrù sínú iṣẹ́ èèyàn àti rìyáwó wà ní ìgbéraga wà dẹ̀ ní kárí ni. afá àtọ́líà nígbà tó wà lábẹ́kúta kò ṣe súnà náà gbogbo àwọn tó mọ̀ lábẹ́kúta ìfúnlẹ̀ mo ní ọ̀rẹ́ mi kan tó lọ sùlẹ̀ abẹ́lá tó ní pé ìjọ tó ń gbọ́kọ́ ní tọ́líà ń ṣe súnà òun ní súnà ó lóun pé ní súnà àwọn náà ti jáde lè kí ó pẹ́ díẹ̀ o nínú pé mi àti tọ́líà àjọ jẹ́ sẹ́ẹ̀tì àbí kì í sínú ẹ̀ tí n bá wo yí ẹ̀ tó jáde nínú pé mi àti ẹ̀kọ́ ṣe pé bóyá so tèmi jáde ń dárú nínú kí n sínú àbí kí mo dẹ̀ wọ́jú orí ẹ̀ so gbogbo ọmọ ọkọ Ògbómọ̀ṣọ́ politics ló wà lábẹ́ kínní to be sincere àwọn kan wọ́n fẹ́ lọ Islam fi bá ọba jà yes that is the truth wọ́n fẹ́ lọ Islam yẹn wọ́n fẹ́ fi bá bàbá yẹn jà ni bàbá yẹn ò jẹ̀bi yí pé bàbá jẹ́rí ihun tí ò yé wa ni tí ò yé wọn ni pé if a Christian can tell us pé ọ̀rọ̀ family lélẹ́yìí lọ́yọ̀ ó ṣe jẹ́ kéèyàn kan bọ́ síbẹ̀ pé kéèyàn kan bọ́ síbẹ̀ kí wọ́n lọ yanjú ọ̀rọ̀ family wàláhì ọ̀rọ̀ Islam ni o ọ̀rọ̀ Ànábì Muhammad sallallahu alaihi wasallam ọ̀rọ̀ alukurani ni o ọ̀rọ̀ alukurani ni nítorí pé tí family bá ń dàrú tá à ń tó pé ọ̀rọ̀ ipò kan ló máa dẹ̀ Islam gbà mí tiwa ká fi ipò yẹn lẹ̀ ókè o family wa àti ìṣẹ́tù lọ́wọ́ tá a wà yìí o family wa ò tí ìṣẹ́tù ẹ jẹ́ ká ẹ fún wa láyè ẹ jẹ́ kí adelé tàbí iná ìbìlẹ̀ ìmáàmù nǹkan ẹ jẹ́ kó máa kírun lọ kí mọ́mù lọ yanjú issue family náà ní sí issue family tó wà ńlẹ̀ yìí náà ní sí yìí ìmáàmù ó gbé oyè yẹn kọjá family ó gbà pé oyè yẹn ó superior ju family lọ alálùkùrá family superior ju oyè ìmáàmù lọ. Islam lélẹ́yìí tá ń sọ fúnra wa o irú ọba Gandhi tó jẹ́ Christian wọ́n sọ wípé ó ṣe yanjú family issue ẹ lọ sort kìíní out kẹ́ ẹ padà wá ibi tẹ́ ẹ bá yanjú ẹ̀ sí. àná ẹlẹ́ẹ̀kejì mistake kan tí àwọn people yìí ṣe ní pé tẹ́ ẹ bá lọ court of law wàláì tọ́líà ò lè win the case ẹgbẹ́ tó mọ̀ pé wàláì nítorí Ọlọ́run ọba òun ṣalábòsí o. certificate tó ń fún tọ́líà appointed by Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ èyí tó fún tẹ́ bá lọ wo certificate tí wọ́n fún Imam Ọ̀yọ́ the same thing ikú bàbá yèyé lọ gbé síbẹ̀ ní court of law wọ́n máa béèrè lọ́wọ́ o sáyẹ̀nsì àbó o sáyẹ̀nsì mo sáyẹ̀nsì sẹ́ni tó fi ẹ́ síbẹ̀ lè yọ ẹ́ ipò ń dààmú lóhùn ó lè yẹ ẹ́ tó máa fẹ́ lòmí síbẹ̀ ṣùgbọ́n bàbá yẹn ò ṣe bẹ́ẹ̀ ṣé nígbà tí mo rí fídíò àmùdá lóbu ẹ̀rín ẹ̀ pa mí ó wá mú USA mọ́mù òun ní kíní kan lẹ́gà kíní àwọn USA mọ́mù tí ò lè ṣe kéèsì lẹ́kọ̀ọ́ tí wèrè ń sá ó bí á kéèsì lọ ní náà ń ṣe lẹ́kọ̀ọ́ ni
Ọlọ́run o wàláhì làzìm mo máa ń wo èèyàn kan nílọrin tí máa ń ní òun ni Professor Saddam Fagba San bàbá yẹn orí ẹ pé ẹ lè rí Professor Saddam San online no mi ò rí wọn rí kí bàbá yẹn sọ̀rọ̀ jàùjàù tíró àwọn US Imam tó ṣe máa ń sọ̀rọ̀ yẹn mo tẹ̀ need full name US Imam because anybody tó bá mọ full name US Imam ẹ bá mi dárúkọ ẹ Abdul Fattah Liberty mo mọ̀ yẹn ọmọ kékeré nìyẹn ti ẹ̀ járe èyí tó máa ń tẹ́yìnbó ẹ̀kọ́ rẹ̀ tó máa ní FIA money olórí ibú they will pay FIA money mo ní máa wèrè ẹ ti ẹ̀rọ mi sí University of Ilorin tó tiẹ̀ University of Ilorin ti Fattah Liberty jáde ni wèrè kọlọmba ń ṣe dáadáa ṣe rí gbogbo àwọn tó ń ṣe lọ́ọ̀yà àánú lé bàbá Fàgbà ọlọ́ba ń ṣe dáadáa fún wọn o ọlọ́run fi ẹ̀sùn bàbá yẹn ó fi san wọ́n lẹ́san ipe wòlíì ni mo gbà ń ṣe mo mọ èèyàn kan náà nísìnyí àwọn náà ti di George ní Ìbàdàn ọmọ Fàgbà làwọn náà ẹ lè bá ìsọkúsọ lẹ́nu wọn á dìlẹ̀ máa rí wọn lórí Facebook níjọ́ tó ń gbọ́dọ̀ ẹ̀yin George ẹni tí ò bá ní nǹkan ló ń bọ́ sórí Facebook pé as a lawyer àmọ́ ní ẹbí sáà ìbúwa ni ẹ̀pá wò ní nǹkan ọ́nà àlefa kò ń ṣe pé ẹ̀yin ò ní nǹkan organisation ẹ̀yin ẹ̀bẹ́ ìtẹ̀sí ń ṣe program ẹ̀yin lẹ́ ń jẹ́ ká mọ most of àwọn ibi tí àwọn èèyàn àwọn lọ́ọ̀yà míì tán lack sí ẹ̀yin lẹ́ ń sọ síta fún wa kọ̀ọ̀kan. ṣe rí ẹ̀yin ọmọkọ Ògbómọ̀ṣọ́ advice mi fún yín tí mo dẹ̀ máa advice yín wàláì ṣe rí tẹ́ ẹ bá fẹ́ ìlọsíwájú ìlú Ògbómọ̀ṣọ́ ẹ má jẹ́ kí wọ́n ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò ń ṣọ̀rọ̀ Islam o personality issue ló wà nílẹ̀ yìí ẹgbẹ́ kúrò lára Islam ẹ má yẹ kó tó ká ọ̀rọ̀ ẹ̀sìn ní ọ̀rọ̀ ẹ̀sìn kan ọ̀rọ̀ yìí pé ojí ẹ̀tọ́ ilé wa gbé a ní òun ṣọmọ ilé wa rárá o ọmọ ilé ni mí orísun bàbá mi rèé ẹ má béèrè lọ́wọ́ èèyàn kan pé ṣé Imam ò ní siblings kankan nínú family yẹn ni àwa méjì ni bàbá wa bí sínú ẹbí àwa mẹ́ta ni bóyá ká n tiẹ̀ sọ̀rọ̀ kọ́lẹ́ka èmi náà bí lé bàbá ẹ o bàbá wa báyìí o bàbá wa ni bàbá Mágàjí ilé kinní kan Ayílára o bàbá Mágàjí yìí ló tẹ̀lé bàbá mi o bàbá Mágàjí ló tẹ̀lé kinní kan ṣíkè náà bọ́ láti jọ́ àwọn bíbù yìí ti ń sọ̀rọ̀ mo wo fídíò kan mo dẹ̀ wo pé ṣé Imam Tọ́líyá ṣó wo fídíò yìí wallahi ilẹ̀ azim tí n bá jẹ́ Imam tí mo wá wo fídíò yẹn màá resign ní Central Mosque ó pè mí kí n padà sábẹ́kúta kí n máa lọ tọrọ istighfar kí ó jẹ́ pé mi àti àwọn mi là ń kírun nulẹ̀ kí n bá lè má rojọ́ wájú Ọlọ́run nínú mọ́ṣáláṣí nínú tí ò ṣẹlẹ̀ rí nínú Ògbómọ̀ṣọ́ nínú ìtàn Ògbómọ̀ṣọ́ nínú mọ́ṣáláṣí ẹ̀dẹ̀ ẹnu ẹni tó fẹ́ kí jímọ̀ lágbàlagbà ẹ wá lọ kó ọlọ́pàá ń wọnú mọ́ṣáláṣí lọ́jọ́ jímọ̀ wọ́n dẹ̀ kó àwọn èèyàn jáde ẹ̀dẹ̀ ní ẹ̀sìn ọba ìsìlámù ẹ̀dẹ̀ ń sọ yí pé lásìkò tá a wà yìí ẹ̀ ń sọ fún wa yí pé nǹkan kan ò ṣe àwa mùsùlùmí nítorí pé nǹkan kan ò ṣe Islam nínú mọ́ṣáláṣí ẹ kó ọlọ́pàá wọnú mọ́ṣáláṣí ìlú òfin la wà yìí ìlú òfin except tó bá ń jà nínú church ọmọ ọlọ́pàá ẹ̀ ní kọ́lọ́pàá drag èèyàn jáde nínú mosque nínú ìlú yìí even tó ọlọ́pàá bá fẹ́ arrest èèyàn tó máa rí pé inú mọ́ṣáláṣí yẹn ló wà wọ́n máa dúró sọ́wọ́ ọ̀tá tó máa rí bẹ́ẹ̀ kírun lọ́wọ́ tó bá kírun tán wọ́n máa respect wọ́n máa bá yín sọ máa bá ìmọ̀mù yẹn sọ̀rọ̀ pé ẹni báyìí àwọn fẹ́ mú ní England tá a wà yìí ó ti ṣẹlẹ̀ lójú tiwa kàràkàrà báyìí ni ẹ jẹ́ tó wá sọ fún ẹlẹ́ẹ̀kejì fún yín Leeway Chapel bọ́ọ̀ yẹn wọ́n ti mú ó dàpọ̀ àwọn òbí ẹ̀ wá kú àwọn ọlọ́pàá wá gbé wá kó wá kí àwọn parent ẹ̀ nígbà tó fẹ́ kírun sí wọn lára àwọn ọlọ́pàá yẹn yọ ankle of ọwẹ́ wọn ni kó ṣàlùwàlá ó ṣe kìtì wọ́n dẹ̀ dúró sẹ́yìn ẹ̀ even though wọ́n wọ bàtà wọn ni wọ́n túbọ̀ bàtà wọn níbi tó tẹ́ màmá ẹ̀ sí ó ń ṣàdúrà fún màmá ẹ̀ ó dẹ̀ ṣe tán wọ́n gbé sínú mọ́tò wọ́n gbé lọ bí tí wọ́n ti ń sin màmá ẹ̀ wọ́n sin màmá ẹ̀ tán ṣe everything tán wọ́n dẹ̀ dá padà sí prison ẹ wo ọ̀wọ̀ tí wọ́n fún ẹ̀sìn ní ìlú tó yẹ pé kò ń ṣe muslim country o táwọn wèrè kan dé wọ́n fẹ́ wá da England rú Ọlọ́run ò ní fún yín ṣe o wọ́n máa bí ala ẹni tí ń bá mọ̀ sáláfí tó jẹ́ ọmọ Nàìjíríà tó ń ṣe wóróworó èmi ni màmá rìpọ́ọ̀tì yín fáwọn ọlọ́pàá ìlú yìí pé kán tájẹ̀ ti yín o olórí burúkú ni wọ́n o Jordan náà ti parí o àwọn àbúrò àbúkàtádà ni wọ́n o mẹ́mbà àbúkàtádà ni wọ́n o Yamani làwọn eléyìí ti parí o ẹ wò wọ́n dáadáa àwọn ọmọ fámìlì Muhammad Abdul Wahab ni o màmá wo ọ̀rọ̀ tí mo wà yìí mo ṣe rìpọ́ọ̀tì èèyàn kan lẹ́jọ́ mẹ́ta yìí wọ́n ti ń wọ́ ṣòlítọ̀ ọ̀hún náà ọmọ Nàìjíríà kẹ́ lórí yín ti ya wèrè ni àlíjẹ́ kẹ́ da omi àlàáfíà àwa mùsùlùmí tá à ń gbé England rú. ṣé rí iṣu Ògbómọ̀ṣọ́ ẹ̀yin ọmọkọ Ògbómọ̀ṣọ́ wàláhì politics àwọn olówó kan wà lábẹ́ ẹbẹ̀ tó ń rúná sí kinní yẹn nítorí interest tọ̀dọ̀ tiwọn. èmi ò bá gbà yín nímọ̀ràn kẹ́yìn tẹ́ jọmọ Ògbómọ̀ṣọ́ kẹ́ announce síta yìí pé
eléyìí ń sọ̀rọ̀ religion is not between Christian and Muslim. Ní choice ọba tẹ́ gbé lọ kóòtù ó wí ní kése àbí ó wí ní kése, ó ti wí ní kése, wọ́n ti ní kó máa jọba lọ. Gbogbo ẹ̀yin tẹ́ gbé bọ́ta àmọ́ bá rí o politics ilẹ̀ ń play, ẹ gbàgbé ẹ̀. Wọ́n lè yọ ìmáàmù ó dín dé ọdún méjì lè ìmáàmù Kánò tó tún jáwúsá ní òfin kírun tí Sànúsí yọ kó mbẹ. Sànúsí ló ń kírun, ẹ lọ béèrè lọ́wọ́ àwọn ará Kánò pé ṣó ṣẹlẹ̀ àbí ò ṣẹlẹ̀. Sànúsí ọba emir of Kánò nígbà tí Sànúsí jọba mi ò mọ nǹkan kọ́kọ́ ṣẹlẹ̀ láàrin wọn tẹ̀ òun ṣe pé ó dín dé ọdún méjì ní òfin kírun tó yẹ pé Sànúsí ló ń lìdì irun tí ìmáàmù jókòó sílé. Ṣé nígbà tí gọ́fúnà yọ Sànúsí nọ́dẹ̀ ìmáàmù yẹn padà síbẹ̀ ló fi ń kírun padà. Ẹ náà bọ̀ wọlé ẹ má jẹ́ àtúnra wa à ń da ẹ̀yin ọmọ ọkọ̀ Ògbómọ̀ṣọ́ ṣe rí èyí tó lè fún yín tó lè fún ìlú lálàáfíà. Mo rí oníyàwó mẹ́ta tó wá sí ìlú Ògbómọ̀ṣọ́. Àkọ́kọ́ ni pé kéèyàn kó lílù tó ń gbé kó lọ ìlú onílù, ó lọ fíràn ni o. Ó wá lọ mọ́ṣáláṣí Central Mosque tí òun ṣe pé bàbá tó bí Tọ́líyá ló kọ́. Tó bàbá àwọ Mùdásírò oníyàwó mẹ́ta tó bàbá ẹ̀ ò sí ń bẹ̀. Ó wá lọ sí mọ́ṣáláṣí yẹn òun ní olóhùn àbà ó máa kọjá yìí ẹ̀. Ó dà pé òun mọ ohun tó ṣe lábẹ́ òfin. Bọ̀ èmi náà mọ̀ pé ó lè ṣe fídíò yẹn live kó fara lè lọ l'Ógbómọ̀ṣọ́. Ó rìkọ́ọ̀dù ẹ̀ ni. Tó bá wo fídíò yẹn náà between 15 minutes òun wo left òun wo right náà ni. Ẹ̀mí ò gbé láti tó bá kí wọ́n bí wọ́dà ni ò bá rìkọ́ọ̀dù yẹn live. Tó ṣe ń sọ̀rọ̀ sí ìmáàmù tó bá yàn. Tó ń sọ̀rọ̀ sọ́ba yẹn ó bá try kó ṣe live. Tó wá pé wàá lọ dáadáa. Ṣé ẹlẹ́yìn ará l'Ógbómọ̀ṣọ́ ẹ jẹ́ n sọ kíní kan fún yín. Táwọn ará àta tó bá wá lu yín ẹ̀yin náà ẹ dìde bẹ́ẹ̀ fàlejò ẹ fẹ́ yanjú kíní yìí nù lu yín. Ẹ tó lu yín ṣe o. Àwọn tó ń wá láti Ìlọrin ẹ lè tàbùkù ọba Ìlọrin mọ́ wọn lára o. Wọ́n á dìde fún yín o. Àwọn tó ń wá láti Ìwó tó ń bá dẹni tó da Islam ilẹ̀ Yorùbá rú Lisa Money táwọn wà yìí àwọn Ìwó yẹn wà nù wọn. Àwọn ọmọ lásán àti àfá Yakubu Ìwó wọ́n wà nù wọn. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ tẹ́kọ́ dẹ̀ máa dé jáde líwo wọ́n á sọ̀rọ̀ jàù. Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá ẹ̀yin ọba aládé àwọn bàbá wa ọba yín jà o wọ́n fi yín lẹ̀kẹ́ máa ṣe ti àwọn náà ṣe ti wọn lákùndín inú kún wálé ẹ̀dín. Ṣùgbọ́n ohun tá a máa sọ fún yín ni pé ṣé rí gbogbo ẹ̀sìn àjòjì tó ń gbé wá fún yìí ẹ̀sìn Muhammad Abdul Wahab tó yàtọ̀ sí Islam o tó yàtọ̀ sí Islam tó ń pè wá lọ bí àlàáfíà o tó ń pè wá lọ bí ibi àlàáfíà o ẹ̀sìn yìí ẹ̀sìn Muhammad Abdul Wahab yìí á tùlù mọ́ yín lórí aráàlú lẹ́ni lọ́ fi ń pè yín lọ́ba o. Táráàlú bá ń kú pípípí ìlú kan wà ní Kwara State náà nísìn ẹ wo fídíò tó jáde láwọn ẹni ẹlẹ́ni tó ń ṣe náà ìvg wọn táwọn ọmọ àlè yìí wọbẹ̀ tó dẹ̀ lọ yìnbọn ẹ lọ wọ àwọn tó pa. Ṣé ẹ fẹ́ jẹ́ kí irú ẹ̀ wọ Ọ̀yọ́ ẹ fẹ́ jẹ́ kó wọ Ògbómọ̀ tá a bá wọ àwọn tó ń wí yìí o tó ń lọ ṣe kíní yìí o ẹ máa ní wọn Allahu Akbar alhamdulillahi rabbil alamin. Ẹ ò bóyá wọn fẹ́ràn ànábì ni wàláhì wọn fẹ́ràn ànábì o nítorí pé ànábì ò fún wa lọ kò fún wa ká pa ẹ̀mí kankan. Ìfúnra Al-Qur'an ní dídì sọ fún wa ní àpọ̀dọ̀ gba àpọ̀tọ̀ ẹ̀mí tí ó ṣẹ̀wá kí là ń fèsì ẹ̀ fún. Gbogbo ẹ̀yin bàbá wa ọba aládé à ń pè yín ẹ dìde o because issue tó wà lẹ́ni sẹ́ àtàkì mùdírù wàláhì bàbá yẹn nígbà táwọn èèyàn kan gbọ́rọ̀ wọn kí ni bàbá wa sọ mo wá lọ wọ̀rọ̀ tí bàbá mùdírù sọ yìí pé wàláhì bàbá yẹn clear ọ̀rọ̀ tí bàbá Sheikh Adamu máa ń clear ọ̀rọ̀ nìyẹn. Bàbá yẹn clear ọ̀rọ̀ bàbá yẹn ò fẹ́ wàhálà bàbá yẹn dẹ̀ clear ọ̀rọ̀ nísìnyí ẹ wá àtàkì mùdírù ẹ àtàkì rábítà ẹ àtàkì Sheikh Adamu lórí kíni ìkọ́ni ẹ àwọn bàbá yín kọ́ ló ní rábítà fíkírà yẹn ta ló mu wá ìwọ Fàtáyì kí ló ń pè Fàtáyì Ìbàdàn fíkírà yẹn ta ló mu wá kí ló tọ́ àwọn bàbá ti yín sínú rábítà ní Saudi gbogbo rábítà yàrá làmí lélẹ́yìí tí gbogbo àwọn àfáà ayé ń lọ síbẹ̀ wọ́n ṣe mú Sheikh Adamu síbẹ̀ kí ló tọ́ àwọn bàbá ti yín Ìbàdàn síbẹ̀. If this message brought you value, help us reach more people. Subscribe sí Message to Communities láti gba ìmọ́lẹ̀ Islam tẹ̀lé Yoruba.